Sheik Gumi fi ìkìlọ̀ ńlá ránṣẹ́ sí Sunday Igboho Ọ̀sà owó baba dami wípé pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ̀ o bẹ́ẹ̀ sì ni kó lọ tọwọ́ ọmọ ẹ̀ bá sọ pé torí pé kí ni gàlégàlé rẹ̀ lórí ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó ti fẹ́ máa légbà kan jọ̀rin lọ o ẹ̀yin èèyàn ó ní kó má lọ dá ogun abẹ́lé kó má lọ dá a sílẹ̀ o ogun ẹlẹ́yàmẹ̀yà ìyún ethnic war pé torí àwọn ọ̀gbẹ́sẹ̀ tí Sunday Igboho Ọ̀sà ń gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé yóò dá họ́wùhọ́wù lẹ̀ o kí Sunday Igboho Ọ̀sà kó tètè lọ tọwọ́ ọmọ rẹ̀ bọ́ sọ o ẹ̀yin èèyàn mo ti gbóhùn tẹ mọ́ jẹ́dé ẹ dákun dábọ̀ ẹ súnmọ́ bí o ẹ bá wọn nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kẹtún wá fetí gbéyàwó ọ̀rọ̀ tẹ́ ò bá gbàgbé ẹ mọ̀ pé gbogbo apáta la mọ Gumi Sheik Gumi tó jẹ́ pé òun ni agbẹnusọ fáwọn afẹ̀míṣòfò alárinà láàrin ìjọba àtàwọn afẹ̀míṣòfò ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán láti rí tó jẹ́ pé Gumi ló máa ń ṣe alárinà láàrin wọn tó jẹ́ pé yóò bá wọn pẹ̀tù sọ́kàn àwọn afẹ̀míṣòfò tí wọ́n jọ máa ń ṣe díìlì tó jọ ń ṣe láàrin ara wọn. àmọ́ ó jẹ́ ohun tó yani lẹ́nu wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí la rí olóyè májàsọ́lá Sunday Igboho Ọ̀sà tí wọ́n kán lugbó tí wọ́n kán lùgbẹ́ tí wọ́n lé àwọn afẹ̀míṣòfò wọ́n lé wọn wọ́n sáré kàbàkàbà kí wọ́n ló dé nítorí Ọlọ́run tó jẹ́ pé lẹ́yìn ìgbà tá a ti rí Sunday Igboho Ọ̀sà tí wọ́n ti bọ́ sójú iṣẹ́ lóní sàn-án kódà àrífọ́nrán kan láìpẹ́ yìí wọ́n ta àbọ̀ ba ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ ìrú ẹkùn tí wọ́n jọ wọnú igbó lọ ọta àbọ̀ yẹn ò wọlé ságọ́ ara alàgbà yẹn mo mọ̀ pé owó pátá náà lẹ ti rí fọ́nrán yẹn kí wọ́n ló dé nítorí Ọlọ́run tó jẹ́ pé ibi tí a ti ń gbàdúrà pé Sunday Igboho Ọ̀sà ń ṣiṣẹ́ wọ́n ṣiṣẹ́ dáadáa wọ́n ṣe gbá wọ́n ṣàwo ni Gumi tí wọ́n lọ ń jáde nírú àkókò báyìí pé kí Sunday Igboho Ọ̀sà kó tọwọ́ ọmọ rẹ̀ bọ́ sọ kó má lọ dá ìjà abẹ́lé kó má lọ dá a sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ní tí ò bá gbàgbé pé Sunday Igboho Ọ̀sà owó baba dami lẹ́nu ọjọ́ mẹ́ta tó ń kán lugbó páwọn àtàwọn afẹ̀míṣòfò kan tí wọ́n pàdé ara wọn nugbó pé wọ́n jọ wọ̀ yá àjà wọ́n jọ gbéná wojú ara wọn àwọn Yorùbá bọ̀ wọ́n ní tí sọ́nsọ́ méjì bá fojú kanra wọn ìkan wọn tẹ̀ fún kan o ó dàbí ẹni pé àwọn afẹ̀míṣòfò yẹn wọ́n ti ń fìlẹ̀ ẹ̀ pé akọgun kan ti yọjú sáwọn o pé Sunday Igboho Ọ̀sà kan jẹ̀nàjẹ̀nà ti dé bá wọn àbí kí wọ́n ló fà á nítorí Ọlọ́run ẹ̀yin èèyàn tó fi jẹ́ pé irú àkókò báyìí ni Sheik Gumi wá ń jáde àwọn ọmọ tí wọ́n jí gbé láti jọ yìí lórí local government area nípínlẹ̀ Ọ̀yọ́ Sheik Gumi ò jáde láti wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ yẹn o ó ṣe wá jẹ́ ìgbà tí Sunday Igboho Ọ̀sà kan lùgbó tó kan lùgbẹ́ tó ń finá mọ́ wọn ìgbà yẹn ló wá ń jáde tó bẹ̀ sí ń kì í lọ pé kí Sunday Igboho Ọ̀sà kó lọ tọwọ́ ọmọ ara ẹ̀ kó lọ tì í bọ́ ṣọ́ o ẹ̀yin èèyàn ẹ bá ń comment kan bá mi like kẹsì máa bá mi pín fọ́nrán káàkiri lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n wọ́n ní láìpẹ́ yìí tí Sunday Igboho Ọ̀sà wọnú gbó lọ pọ́wọ́ rẹ̀ tẹ àwọn afẹ̀míṣòfò kan pó sì arrest wọn pó ti lọ yọ̀ǹda wọn lé àwọn àjọ DSS ó ti lọ yọ̀ǹda àwọn tó jí àwọn tó mú nínú igbó ó ti lọ submit wọn fáwọn àjọ DSS ó ṣe wá jẹ́ pé àwọn tó tún wá kù báyìí tó yẹ pé Sunday Igboho Ọ̀sà ti fẹ́ lé gbọ́n dànù tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ ní Sheik Gumi wọ́n ń jáde sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ẹ̀yin èèyàn mi ẹ jẹ́ darapọ̀ lábala àríwú sí ká bá ń comment kí wọ́n bá mi like kẹsì wọ́n bá mi pín fọ́nrán káàkiri lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n kí ni nǹkan tẹ́yìn rí sí ọ̀rọ̀ tí Sheik Gumi sọ yìí àti ìgbésẹ̀ tí Sunday Igboho Ọ̀sà ti gbé so far so good lórí ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò yìí ẹ jẹ́ darapọ̀ lábala àríwú sí ká bá ń comment kí wọ́n bá mi like kẹsì wọ́n bá mi pín fọ́nrán káàkiri lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹ má bá ń bò síasíá ẹ máa bò kárakára bẹ́ẹ̀ náà ni kí wọ́n bá mi bò káàkiri tààràtààrà kó kálé kókó dẹ́sẹ̀ kúkú kó kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára àárín jù báyìí lọ lórí ètò àwọn afọyínsá yìí bí wọ́n tún ṣe lọ lórí ọ̀rọ̀ ìgbẹ́ pátánà lẹ́la láǹfààní láti máa gbọ́ lórí ìkànnì Àdàbà tẹlifíṣàn ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa ẹ kú kalẹ̀. agbe ní gbére pàdé olókun àdùkò ní gbére pàdé ọlọ́ṣà òdìdẹrẹ́ ní gbére pàdé wọn lóde ìwò fún ìwọ ọmọkùnrin tí nǹkan rẹ̀ ò ṣe déédé ìwọ ọmọkùnrin tí ṣàyàwó rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ mọ gbọ́ jìgìjìgì lára lójú lọ mú kára rẹ̀ ó tó le ìwọ ọmọkùnrin tó ń retí ọmọ bíbí ìwọ ọmọkùnrin tó fẹ́ ṣe nǹkan tó dáa láyé pẹ̀lú aya rẹ̀ tí ìfàyàlóyà tí ó fi di nǹkan tó dáa ìwọ tásítọ̀ rẹ̀ ń sàn tí ò kí tó láti dọmọ ìwọ ọkùnrin tára rẹ̀ ò le ìwọ ọkùnrin ṣẹ̀ẹ̀kan dìde ìwọ ọkùnrin tátàn rẹ̀ ò dúró déédéé ìwọ ọkùnrin tó ń retí ọmọ ìwọ ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó ọgbọ́ capable herbal energy capsule ló nílò fún gbogbo àìṣedéédéé ara rẹ̀
kó o lè jẹ́rìí sọ́mọ bíbí àti nǹkan tó dáa láti ṣe.